Yorùbá bọ̀ wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Kò dá kí a máa sọ ọmọ ní orúkọ tí a bá mọ ìtumọ̀ rẹ̀, torí wípé orúkọ ọmọ á máa ro ọmọ. Orúkọ ọmọ á máa tọ́ka sí orísun tí ọmọ ti wá, á sì máa ṣe àpèjúwe ọjọ́ ọ̀la ọmọ. Lónìí, a máa ṣàbẹ̀wò ìlànà orúkọ ní ilẹ̀ Yorùbá. Èmi ni omidan Bolanle Oni Story. Ìlànà orúkọ 5 ni a ní nínú àṣà ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ ni orúkọ àmútọ̀runwá. Èyí túmọ̀ sí orúkọ tí ọmọ mú wá láti ọ̀run. Èyí tí olóyìnbó á pè ní predestined name. Oríṣiríṣi orúkọ àmútọ̀runwá la ní. A ní Táíwò, a ní Kẹ́hìndé. Táíwò yẹn túmọ̀ sí wípé ọmọ tó kọ́kọ́ tọ́ ayé wò. Kẹ́hìndé túmọ̀ sí ọmọ tí ó dé gbẹ̀yìn ní ti ìbejì. Bẹ́ẹ̀ ni a ní Ìgè. Ìgè ni ọmọ tí ó mú ẹsẹ̀ wálé ayé. A ní Àjàyí. Àjàyí ni ọmọ tí ó doríkodò nígbà tí ó ń bọ̀ ní ilé ayé. Bẹ́ẹ̀ ni a ní Olúgbòdì. Olúgbòdì ni ọmọ tí ó ní ìka 6. Oríṣiríṣi àwọn orúkọ àmútọ̀runwá la ní ní ilẹ̀ Yorùbá. Ìlànà orúkọ ìkejì ni orúkọ ìdílé. Orúkọ ìdílé jẹ́ ọ̀kan lára àwọn ìlànà orúkọ tó ṣe pàtàkì gidi gan, torí wípé ó máa sọ ìtàn orísun tí ọmọ náà ti wá. Á ṣe àpèjúwe iṣẹ́ tí wọ́n ṣe àbí ẹ̀sìn tí wọ́n ṣe ní ìdílé tí ọmọ náà ti wá. Bí àpẹẹrẹ tí a bá rí ọmọ tí ó ń jẹ́ Ọ̀pẹ́ṣèyí tí ó jẹ́ orúkọ ìdílé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wò pé Ọ̀pẹ ni. Rárá o, Ọ̀pẹ̀lẹ́ṣèyí. Èyí ń tọ́ka sí ẹ̀sìn tí ọmọ náà ń ṣe ní ìdílé wọn. Bẹ́ẹ̀ la ní ọmọ tí ó bá ń jẹ́ Adébọ́lá, Adébóyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí túmọ̀ sí ọmọ tó dé bọ́lá, ọmọ tó dé bá oyè. Oríṣiríṣi orúkọ ìdílé náà tún pọ̀. A ní Òòṣàtóyìnbó. Ọbàtálá la máa ń pè ní òòṣà ńlá. Tí a bá rí èèyàn tó wá ń sọ pé orúkọ ìdílé àwọn ni Òòṣàtóyìnbó, èyí túmọ̀ sí wípé òòṣà ńlá tó òyìnbó. Bẹ́ẹ̀ la ní Àyántọ́lá, Àyánníyì. Àwọn onílù nìyẹn. Òòṣà onílù ni Àyàn. Tí ẹ bá wá rí ẹni tí orúkọ ìdílé ẹ̀ ń jẹ́ Àyántọ́lá, Àyánníyì, èyí túmọ̀ sí wípé onílù ni wọ́n ní ìdílé wọn. Ìlànà orúkọ ẹlẹ́ẹ̀kẹta ni orúkọ àbíkú. Àbíkú ni àwọn ọmọ tí a gbàgbọ́ pé tí wọ́n bá bí wọn, wọ́n á tún kúrò láyé, wọ́n á tún padà wá, wọ́n á tún kúrò láyé, wọ́n á tún padà wá. Àbíkú ìyẹn túmọ̀ sí born to die. Oríṣiríṣi orúkọ ni wọ́n máa ń fún àbíkú. Má lọ mọ́, kò sọ́kọ́, jókòó tìmí, ìgbẹ́kọ̀yí. Àwọn míì wọ́n máa ń pe àbíkú ní pé àkísà ti tán. Àwọn míì wọ́n máa ń pe àbíkú ní ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlànà orúkọ ẹlẹ́ẹ̀kẹrin ni orúkọ àbísọ. Orúkọ àbísọ jẹ́ ọ̀kan lára àwọn orúkọ tó ṣe pàtàkì ní ìlànà orúkọ ní ilẹ̀ Yorùbá, torí wípé orúkọ yìí máa ń ro ọmọ. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ó bá ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ bímọ ni wọ́n máa fi ń sọ ní orúkọ, tàbí nígbà míì àwọn ìṣẹ̀lẹ̀ tí ó bá ṣẹlẹ̀ lẹ́yìn tí ó bá bí ọmọ náà tọ̀. Àwọn ọmọ míì wọ́n á sọ wọ́n ní Àbídèmí. Èyí túmọ̀ sí wípé ọmọ náà bàbá rẹ̀ ò sí nílé nígbà tí wọ́n bí. Àwọn míì Abíọ́nà. Èyí túmọ̀ sí wípé ọmọ tí wọ́n bí sí ọ̀nà. Àwọn míì ọmọ tí wọ́n bí sínú mọ́tò àbí ọkọ̀ bàálù òfurufú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n máa ń sọ ọmọ ní Bọ́láńlé, Bọ́látitán, Adéníyì, Gbọ́láhàn, Gbọ́lájí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orúkọ àbísọ ó pọ̀ jaburata tí a ní. Orúkọ tí ó wá kẹ́yìn ni oríkì orúkọ. Yorùbá gbàgbọ́ wípé ọmọ kì í lórúkọ kó má ní oríkì. Oríkì dàbí ohun tí a máa fi ń kí ọmọ kí orí rẹ̀ lè wú. Oríṣiríṣi oríkì la ní. A ní oríkì orúkọ fún ọkùnrin, bẹ́ẹ̀ la ní oríkì orúkọ fún obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń rò pé kí ló dé tó fi jẹ́ wípé a ní oríkì orúkọ fún obìnrin, a sì ní oríkì orúkọ fún ọkùnrin, torí pé orúkọ Yorùbá tí a bá ń rí orúkọ àbísọ kò sí ọkùnrin àti obìnrin ló máa ń jẹ. Kódà àwọn olóyìnbó pé orúkọ Yorùbá ní wípé is gender free, gender neutral. Kò sí ẹnikẹ́ni, ọkùnrin jẹ́ Bọ́lá,
obìnrin jẹ́ Bọ́lá. Ṣùgbọ́n nígbà tí ó di oríkì orúkọ obìnrin ó yàtọ̀ sí oríkì orúkọ ọkùnrin. Oríkì orúkọ ọkùnrin a máa rí Àlàní, Àlàdé, Àlàbí, Àyànfẹ́, Ìṣọ̀lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríkì orúkọ obìnrin a máa rí Àjọkẹ́, a ní Àjíún, a ní Àyìnkẹ́, a ní Àjọkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ẹ̀yin aráalé, ètò wa di ọwọ́ yín o. Ẹ bá wa tẹ̀ sí àtẹ̀jíṣẹ́ orúkọ àmútọ̀runwá tí ẹ mọ̀, orúkọ ìdílé, orúkọ àbísọ, orúkọ àbíkú àti oríkì orúkọ àti àwọn ìtumọ̀ wọn. Bí mo ṣe yànnàná ìtumọ̀ tèmi, bẹ́ẹ̀ náà ni kí ẹ ṣe yànnàná ìtumọ̀ àwọn orúkọ tí ẹ fẹ́ sọ fún wa. Ẹnikẹ́ni tó bá kọ́kọ́ dẹ̀ gba ìbéèrè yìí, ó ní ẹ̀bùn pàtàkì tí a máa fún. Ètò náà wà ní jù báyìí lọ. Èmi ni omidan Bolanle Oni Story, arábìnrin tí ó gbádùn ohun tí ìtàn ń sọ. Ẹ yàgò jọ̀ọ́, mo wá fi àsìkò yìí kí gbogbo yín pé ó dìgbà.